ẹnu ìṣẹ́jú kan tó kù tá a máa lò ẹjọ́ sáré sọ nǹkan kan ọ̀rọ̀ kábíyèsí ni ọ̀yà ẹjọ́ sọ̀rọ̀ fún bàbá wọn ọ̀rọ̀ lọ́wọ́ lóṣù ẹjọ́ sọ̀rọ̀ fún bàbá wọn ọ̀rọ̀ lọ́wọ́ láti jà kábíyè ẹmọ bọ́ọ̀lù sá kábíyè ẹmọ bọ́ọ̀lù sá ọ̀rọ̀ lọ́wọ́ láti jà. lóhùn dé bá ẹni gbogbo wa ẹ dákun torí àsìkò mú kí gbogbo ọmọọba àti ìjòyè tó wà ní ìkàlẹ̀ náà àti bàbá wa tí wọ́n pè ní special guest of honour àti gbogbo wa pátá ní ẹlẹ́sìn ìjẹsìn ní ọkùnrin àti ní obìnrin mo kí wa o ẹ kú ayẹyẹ ọdún òní. àlàyé tí mo fẹ́ mú wá lórí ìjókòó yìí ò ní wípé gẹ́gẹ́ bí mo ti sọ níbẹ̀rẹ̀ pé àgbékalẹ̀ yìí ní ọ̀dọ̀ tèlú òní pé láti fi ìdí rẹ̀ múlẹ̀ ojú tí a fi ń wo ọba àti Olódùmarè báwo ló ṣe yẹ kó rí, ta ni ó yẹ kí ó polongo ọlọ́run ọba àlékè ọlá, ta ló yẹ kó polongo rẹ̀ jù, ta ló yẹ kó fi ọlọ́run ọba tá Yorùbá ń pè ní Elédùmarè, ta ló yẹ kó fi hàn jù, ta ló yẹ ká rí àpẹẹrẹ mímọ̀ ọlọ́run ọba ní ara rẹ̀ jù ní àwùjọ tá a wà yìí. Olúwo wa ń fi yé wa wípé ọba ló yẹ kó síwájú nínú tí àwọn èèyàn fi máa dá ọlọ́run ọba mọ̀, láti lè ṣe àwárí ká mọ̀ wípé ta ni ọlọ́run ọba yìí, ǹjẹ́ ní ẹni tí ó láfiwé ni, ǹjẹ́ lẹ́nìkan tó ní àfijọ ni, ǹjẹ́ lẹ́ni tí a lè bá pín, tá a lè pín nínú ọlá rẹ̀ ni. Olúwo wa ń fi yé wa wípé ipò tí ọlọ́run wà sí ọba àti ènìyàn lápapọ̀ ó ní wípé ọba ń ṣe àrólé fún Olódùmarè ni. Ẹni tí bá wá ń ṣe àrólé fún Olódùmarè kò gbọdọ̀ tún wà ní abẹ́ ẹnikẹ́ni mọ́ bí kò ṣe abẹ́ ọlọ́run ọba yìí. Gbogbo ẹni yòówù tí ó bá wá dá àyè yìí mọ̀ òun ní ń gbé ọlọ́run ọba ga, òun ló ń fi ipò rẹ̀ gbé ọlọ́run ọba níyì, òun ló ń fi ipò rẹ̀ fi ààyè òtítọ́ tí ọlọ́run ọba wà hàn wípé kò sí kinní kan tí a tún gbọ́dọ̀ máa wárí fún bí kò ṣe kíni o Olódùmarè. Olúwo wa ń fi yé wa wípé gbogbo bí ọlá bá ti wulẹ̀ kó tó láyé, gbogbo bí ipò bá ti wulẹ̀ kó kàǹkà tó láyé, gbogbo bí ààyè bá ti lè gba ẹ̀dá tó láyé lábẹ́ àkóso ti Elédùmarè ni. Gẹ́gẹ́ bí ọba ìlú, ìyẹpẹrẹ ààyè yìí oníkéèyàn fi ara rẹ̀ sí abẹ́ ìkankan tó tún yàtọ̀ tàbí tó kéré sí ọlọ́run ọba Elédùmarè. Tí Olúwo bá wá polongo irú nǹkan yìí, ó túmọ̀ sí pé pàtàkì tó Olúwo ń fi yé wa ni wípé ẹnì kọ̀ọ̀kan wa la ní òpó, gẹ́gẹ́ bí a ṣe máa ń fi ansẹ̀tì wa pe èèyàn direct sí àwọn mọ̀lẹ́bí ara ní wa tá a bá fẹ́ bá sọ̀rọ̀. Olúwo ń fi yé wa wípé gbogbo ẹ̀dá èèyàn pátá ló ní direct line sí ọ̀dọ̀ Olódùmarè, ṣùgbọ́n àwọn èèyàn ń ṣi nǹkan yìí lò láti jẹ́ pé àwọn ọmọ gba ọ̀dọ̀ ẹnìkan dé ọ̀dọ̀ ọlọ́run ọba. Gẹ́gẹ́ bí ẹ̀dá tí ọlọ́run dá wa, a dá wa lẹ́ni tí ó ní oore ọ̀fẹ́ àti lè ní ìbájọṣepọ̀ tààrà pẹ̀lú ọlọ́run ọba Elédùmarè. Ntí títí bá fi àǹfààní yìí sọ pé àwọn kan tí ọlọ́run rán wá sáyé pé a gbọ́dọ̀ wárí fún wọn gẹ́gẹ́ bí àwọn òjíṣẹ́ tí a ti rán wá sí ayé, láti jẹ́ kí wọ́n wá fi ntí jẹ́ ojúlówó bọ́lọ́run ti jẹ́ làárán wọn wá sí. Ọba àdú náà wá jẹ́ ọ̀kan gbòógì tí ó gbọ́dọ̀ fọn rere Olódùmarè. Èyí wá jẹ́ ọ̀nà kan tí ọlọ́run fi òye rẹ̀ sí Olúwo láti jẹ́ pé láti fi àwọn ìmọrírì àwọn oore tí ọlọ́run bá ti ṣe ní ìṣẹ̀mí ayé wọn, kí àwa náà wá fi èyí ṣe àwòkọ́ṣe ká dẹ̀ rí ẹ̀kọ́ tó gidi níbẹ̀ wípé lẹ́yìn Olódùmarè kò sí nǹkan kan tó yẹ kí a máa wárí fún mọ́. Mímọ́ sá kójókójó
lábẹ́ ẹnìkan òun ni láti yẹpẹrẹ ààyè tí a wà yìí. Àwa fi ń dá wa lójú lẹ́nu wípé Olúwo nìkan kọ́ ni ó ń fọn rere tàbí ní ìlọ́yè ló ń rinjà, kò dá dúró nínú ìpolongo Olódùmarè. Àwa ọba tí a dúró lórí tí ó wù fún lórí apọ̀ táwa náà dẹ̀ ń fọn rere wípé àdé ààyè yìí ní ọ̀nà ìkọ̀kọ̀ tàbí nípasẹ̀ pé a belong sí ẹgbẹ́ awo kankan. Ọ̀nà tó mọ́, ọ̀nà tààrà lọ́lọ́mbà mọ́ wa dé ààyè yìí. Ìdí nìyí tí ẹnu wa fi gbà á wípé àrólé Olódùmarè ni wá, tí a sì ní yẹ̀ tá à ní gbò lẹ́ni tí ó máa fọn rere Ọlọ́run ọba gẹ́gẹ́ bí ẹni tí ó ga jùlọ. ẹ̀ka sọ pé kábíyèsí o, kábíyèsí o, ẹ̀jẹ̀ aṣọ kábíyèsí dáadáa. kábíyèsí o. This is what we are as Yoruba. Our forefathers are worshippers of one God of the notion of worshiping, and when it comes to worship, there is nobody else. Either you make cars, you make cutlass, you can do any magic or anything. You are not worthy of worship. Worshiping is an exclusive right of who I represent. What is called kingship is about God Almighty. God is the king. I am not the real king. God is the real king. I am a representation. He gave me one of his wealth. Only kings bears the same name with God. Kabiyesi is a name exclusively for God. So when it comes to worshiping, we Yorubas, our culture and tradition, you see the way I'm wearing Ofi, Abeti Aja, any other thing except that. Yoruba I'm speaking. This is what is called culture and tradition and the way we greet. When it comes to religion, is a different thing. That is the beginning of religion starts with only one God, Almighty. And that's where we're taking the Yorubas to. Our culture and tradition, devoid of what is scaring our children, devoid of deities and idol worship. We can go to God directly. We are children of kings. The King of Kings is the one that installed kings. And when it comes to worshiping, big ball àti sísìn kò sẹ́lòmíì tó yẹ Olodumare. And that is the exclusive right. So we cannot give the right of God to be shared among anybody. And that is what kingship is, the custodian of that title. Kingship is to guide and protect that the only thing that is worthy of worship is only the King of Kings, God Almighty. And that's why this festival is what we call Ẹ̀sìn Àbáláyé. God is the first to be and the first that we know. Our forefathers doesn't know any other deity. Odun doesn't know any, he doesn't even know Shango or Odun, he doesn't know them. So we go back to our forefathers, which is what they do our worship, and it is God Almighty. So we are taking our people back to the days when we have powers. And you can see today, when Yoruba start worshiping only one God, then they will have power and wisdom. All the things we have in Yoruba land, you know there is not so much wisdom. You know with the kind of wisdom I'm talking about. Everything was created here, human resources. We have many mineral resources. But the owner of this earth didn't give us the wisdom to know how to convert gold to become a Nigerian gold.
limestone to become cement. So if we talk to who owns this world and we all Yorubas, we will be greater than America. Imagine if all these mineral resources, if Yorubas are the ones endowed with so much mineral resources, nobody has it in the whole universe up to us. And if we are not ingrates or ungrateful to share the only thing God wants from us with all the other things, then the owner of this world that puts all this limestone, marble in the bed, lithium, is the one that will teach us how to make it lithium to be batteries. But today, we have foreigners who are teaching us, who are the ones that we have to take these mineral resources to their lands for cheap. And then they are the ones that will tell you, this is how much your lithium costs. This is how much your gold costs. And then we don't have Nigerian gold. But they will design it with it and bring it back. So we are taking our people back and taking the cross. Ègún ló wà nílẹ̀ tí ò jẹ́ kí ẹ tó ní nǹkan kó fi wá mọ bá ṣe ṣe gbogbo nǹkan kó jẹ́ pé gbogbo àwọn ọmọ tí wọ́n náà your own child is able to make battery convert lithium into battery. Do we have to export lithium anymore? If we can make Ilesha gold, the whole gold, to design and refine it with your own child, then there will be Ilesha gold, Igbo gold, Nigerian gold. We don't have to sell this thing for just ordinary paper. Money is ordinary paper. It is a wisdom of the white people that they use money. They are the one that dictates. They are the one that dictates what how much they will pay for our gold. How much they will pay for lithium. If it's so easy, why don't you get it in their land? Today, we come to this one God Almighty. We are calling all the Yorubas to one God Almighty, to not be ingrates. And anybody that knows history will know that the history I'm talking about, they should give us one deity that Odun worship. And nobody can answer that. Yes. Presently, the economy is not smiling. People are hungry and people are poor. What do you think the president needs to do as a matter of urgency? You're still going back to what I'm saying. We need God intervention, and we need all of us need to go back to God. When it comes to religion, coming through anywhere, but we have known God. We are going back to Olodumare, who will give us the wisdom, so that all these causes will be removed from our head. It is not today that the economy of Nigeria is bad. During the Shagari time, they have to almost stone Marutiko when he said Nigeria hasn't been eating from dustbin. It's time not had that time. Which government has time not been had? Tell me, since independence. Tell me one government that nobody complains. You are right, sir, but just that people are not complaining. They complain the economy now. of now is not harder. They complain during Buhari. They complain during Jonathan. Now everybody will say, oh, Jonathan is better than this one. And this one, Buhari is better than Tinubu. Now, after Tinubu do 8 years, which one would you say again? That one. So, you should know if things are going like this. That's what I'm doing. We are taking everybody back to God. So that if there is any saying of being an ignorant, or being ungrateful to this one God, Yorùbá ìbọ̀ ìṣà, orí làbá máa bọ, Yorùbá ló sọ bẹ́ẹ̀, orí làbá máa bọ àbá fi ìṣà sílẹ̀.
You have been advocating for functional role. Yeah, and then culture. Today is about culture, it's about tradition. You can see everybody here. Christians are here, Muslims are here, and any other person are here, but devoid of deity worship, devoid of occultic practices. You cannot do ritual in this land. No, there is no ritual. There is only one God. And this place, God will make it, and you will be an example to the world. You will see, you will be greater than any city. Because we have put God first. America says, in God we trust. That's why we are. We have put God first. You might not see His glory now, but I believe in the future. You have been advocating for functional role for monarchs. Yes. And recently, the federal government they are on the right the road American constitution to accommodate monarchs. This development hardship, unemployment, and other things. Constitutional role I want for them. If they tell you to represent God and you are representing deity, will God give you power? Ọlọ́run ò lè fún ọba tí bá ń bọ̀ ìsà lágbára wọ́n máa ṣẹ́rú àwọn ìsàbà náà kí wọ́n máa bọ̀ ìsà ọmọ ẹrú ní máa bọ̀ ìsà ọmọ ọba ní ìbọ̀ ìsà yóò dá fún un. Ẹ̀jẹ̀ ṣe kábíyèsí dáa. Gbogbo tó o bá dé bí anything that comes with you here that you don't want anymore in your life. Gbogbo tó o bá fẹ́ máa ń lé ayé ẹ. Ègún òbí tó o bá fẹ́ máa ń lé ayé ẹ. Èyí tá à ń ṣe lénìí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Mo kí gbogbo àwọn tó wà níbí lénìí. Àwọn èèyàn ńláńlá wà níbí lénìí ṣùgbọ́n àsìkò ti lọ. Ọ̀pọ̀ èèyàn ló fẹ́ sì ṣeré ṣùgbọ́n kò sí táìmù mọ́. Ẹ̀bá ti dé tipẹ́tipẹ́ àwọn míì ṣe ń dé ni. Mo kí látòrí gómìnà látòrí president Nàìjíríà mo kí gbogbo àwọn governors especially gómìnà Ọ̀ṣun tí ẹ ṣe traditional matters wọ́n wá olókè àbí wọ́n wá ìṣèjìdẹ́. A dúpẹ́ lọ́wọ́ Chief of Defence Staff of the Federal Republic of Nigeria tí gbogbo Air Force, Army and Navy and other forces tán wà lábẹ́ tán fi Brigadier General Ibrahim Abdullahi abi Brigadier Haruna, Commander Garrison 2nd Mechanized Division Odogbo Ibadan tán wá represent Chief of Defence Staff CD Musa Christopher Wabil Musa tán wá represent wọn láti is a great honour. Thank you very much for coming. A kí gbogbo àwọn ọba tó wà níbí báyìí àdátán wà níbí báyìí gbogbo mo kí special guest of honour which is Alhaji Abdulsalam chief ni wọn olóyè ilé wọn nítorí wọn oyè wọn ti wà on the line báyìí àtìyàwó wọn mo kí gbogbo àwọn kíyàwó mi aya rere tó dúró dáadáa adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run mo kí gbogbo ọmọ ọba olórí Firdaus Adéọlá Àkànbí mo kí ọ púpọ̀ mo kí gbogbo ọmọ ọba pátápátá mo kí ìjòyè mo kí Alhaji Ìdòwú former chairman Nigerian Society of Engineers Alhaja Abdulsalam náà wà níbí àìṣe mo kí ọmọọba mo fi tọmọọba Àsúmọ̀yà Abímbọ́lá Àsúmọ̀yàyà mo fi kí gbogbo ọmọọba pátá àti àrẹ̀mọ mo kí CEO Wildrop Déwálé Ọládìtì Alhaji Rasul àwọn ọba Láwùjẹ ẹjẹ ń kú dìde kí n lè bá àwọn èèyàn dáadáa àṣẹ́rò ti ṣẹ́rò alájàgbà tí àjàgbà
mo kí ẹ jókòó ẹ má wọrí. Mo kí aláwùjẹ ti àwùjẹ Chief Frank Akínọlá àti ìyàwó wọn. Ẹ jókòó àní ẹ jókòó. Pé káwọn èèyàn sẹ́ẹ̀ máa lọ ilé kéwú nìsín yóò ṣe díẹ̀ ṣùgbọ́n ẹ jẹ́ káwọn èèyàn tiẹ̀ kọ́ ọmọ Ọlọ́run. Nígbà wọn bá mọ Ọlọ́run tán tí ẹ mọ Olódùmarè tán ibi tó bá wá yà sí ọ sọ fún wa. Wọ́n yá ibi mùsùlùmí lọ fẹ́ yà sí tó lọ kéwú ọmọ. Wọ́n yá kìrìsìtẹ́nì lọ fẹ́ yà sí. Wọ́n yọ òsìbẹ́ tó máa gba ibòmíì tó bá fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run ṣùgbọ́n ọ̀kan ṣoṣo ni ọba kan ṣoṣo tó fèmí jẹ. And I must defend ntẹ́mi gbọ́dọ̀ defend. What I must defend is about worshiping God. God Almighty exclusive right here. Òun nìkan ló tó sìn, òun nìkan ló tó bọ̀. Exclusive right Ọlọ́run. Mẹ́bàá ti ń bọ nǹkan mí lẹ́yìn Ọlọ́run tẹ́yà máa ní kò sí gbogbo àwọn bàbá wa pátápátá. Èmi ṣàdúrà fún wọn kọ́ ló ń tẹ́ wọn sáyẹ́fẹ́ rí. Gbogbo wọn mo ṣàdúrà fún, mo ṣàdúrà fún bàbá mi, mo ṣàdúrà fún gbogbo àwọn tó ti lọ. Ìbá àṣẹ Ṣàngó, ìbá àṣògùn, mo gbàdúrà fún wọn. Ṣùgbọ́n gbogbo wọn àdúrà ní màá ṣe fún wọn, wọn ò tó sìn, wọn ò tó bọ̀. Ẹnìkan tó sìn tí a bá ní bíbọ o àbí sísìn o tí a bá ti ń sọ pé bíbọ àbí sísìn ẹ̀ńtọ́ yẹ òun nìkan lọ lọ́wọ́ ọba. Nígbà ó sì jẹ́ kó ń lọ bá àwọn ọba òun ló fèmí jẹ. Ìran Yorùbá yìí ṣe ìran tí ń bọ òrìṣà. Ìran Yorùbá yìí ṣe máa ṣe gba ibìkan lọ bọ́lọ̀. Olódùmarè ó ní agbára. Ọlọ́run àwọn Yorùbá, Ọlọ́run àwọn baba ńlá wa, òun náà lọ́lọ́run yìí, òun ni Ọlọ́run Haúsá, òun lọ kìí ṣe Yorùbá nìkan ló dá o, nítorí Ọlọ́run tó dé méjì tó ń jọba àwọn ọba kìí ṣe Yorùbá nìkan ló dá. Àtàwọn elédè míì ìdí abá wá pè lédè míì tó bá ṣàtijọ́ lọ́n tó dá gbogbo ẹ̀. Tí ì ṣe pé ètò kan jẹ́ pé ẹ̀ńtọ́ dá àrá, ẹ̀ńtọ́ dá odò, ẹ̀ńtọ́ dá Ọ̀ṣun, ẹ̀ńtọ́ dá ẹ̀hàn. Ètò bá ti dá gbogbo ẹ̀ tó dá ilẹ̀, tó dá yí àtọ̀run, òun ni mò ń pè yín sí. Ibi ìpè tá à ń pe gbogbo wa sí ni Olódùmarè ọba. Ó ní agbára púpọ̀, is so powerful. Béèyàn bá dúró tọ lọ́run tí mò ń sọ nìkan, ogun kan ò lè borí ẹ̀. Ọlá rẹ̀ ó máa pọ̀ sí. Kò sí ẹnì kankan tó bá gbógun ti ẹni náà parẹ́ ni. Àbíkọ́ ọba dúró ti ọba kan ṣoṣo. Àṣà wa mò ń ṣe, ìṣe wa èmi ń ṣe, ẹ sáà ti rí mi, ẹ rí pé abetí ajá mo lè òfin mọ́ wọ̀ yìí ní tí Yorùbá máa wọ̀ òfin. Ẹ wò ẹ ṣe traditional matters ẹ lé nílé ẹ wá aṣọ tọwọ ṣe ti rí Yorùbá nù. Kó tó sọ̀rọ̀ rárá ẹ ti gbọ́dọ̀ rẹ pé Yorùbá nì. Ẹ jókòó. I would have loved to speak English because there are many, especially the general that is here. I would have loved to speak English, but here, and I thank you. I really appreciate you being here. I will not lie to you. For a general to sit among us, you've been here since morning, and you stood by us. Yes, I don't know, maybe there's something that is telling you, because me myself, if I go somewhere within some little time, I will say it's time to go home. But as a brigadier general commanding garrison in the old 2nd Mechanized Division, for you to sit here
I don't know what is making you to see, but I know there is no other thing that is making you to see other than this God Almighty. I don't know what you call this God Almighty. We call it Olodumare here in Yoruba. I don't know what you call it in your own language. What do you call it? Please tell me. What is Allah? Allah. You say, where he comes from, they call him Allah. And he's the creator of everything, right? He's not just one, the creator of wood. Not just one thing. He creates the Yoruba too. Okay. So, Ajẹ́pọ̀ Olódùmarè náà ni Allah. Olódùmarè náà ni Ọlọ́run ọba. Akí Ayin. Ẹ wá jẹ́ gbọ́ níbi ilé ní ẹjọ́ níbi Kìrìsìtẹ́nì bẹ̀rùn ẹjọ́ o. Ìyá, màmá ẹ bá wa jókòó ẹjọ́ o. Ẹ jẹ́ káwọn èèyàn nítorí àṣẹ tá a fẹ́ gbà nísìn. We want everybody to stand up. Nítorí a máa lọ lé nísìn. Gbogbo ogun tó bá bá wa débì. Every principalities, tears, sorrow, sickness, àìsàn tó bá bọ́ ọ débì lẹ́nu, àìrójú àìráyè tó bọ́ ọ débì lẹ́nu, àìtẹ́gbẹ́ tó bọ́ ọ débì lẹ́nu, ẹ̀ṣẹ̀ lọ́fàá o, ẹ̀ṣẹ̀ bàbá Jésù èyí ń kan mọ́. All the kind of sins that we don't know about. Maybe our forefathers have done that in the time of ignorance. Gbogbo ẹ̀ṣẹ̀ tá a máa ń pa ẹ̀. Torí àwọn ẹ̀ṣẹ̀ tó lágbára jù ní kéèyàn gbé ògo Ọlọ́run fẹ́lòmíì. Ní kéèyàn tó mú kéèyàn bí àní sísìn. Ìjọba ní sísìn worship. Bíbọ̀ kìí ṣe bíbọ̀ wọ́n mọ̀ ń sọ o, bọ̀wọ̀ fún bàbá ìyàtọ̀ sí Olódùmarè. Kọ́lọ́hun ọba gbogbo ẹ̀yin tẹ́ wá bí ilé ní àtàrí tí ó ń wò wá kọ́lọ́hun kó dáríjì. Ẹ̀ṣẹ̀ bàbá tí máa ń rò lórí ọmọ, ẹ̀ṣẹ̀ egún ìbí tí ọmọ náà wá tí ò mú là, tí ò fún wa ní ọpọlọ tá a fi máa fi limestone tí ó fi di cement Nàìjíríà tó jẹ́ pé ń tọ́ dá gbogbo ẹ̀ síbẹ̀ àfògo yẹn fún tán ènìyàn fi ń jẹ wá ìyà tí bá ń jẹ wá Nàìjíríà táwọn olórí wa tí wọn ò fi tí gbogbo ògbà ní Nàìjíríà wá ń pariwo ẹ̀yin olórí wa ẹ̀ máa ṣe ta ni máa jẹ́ kéèyàn máa ṣe. Ọlọ́run. Ìgbà Ṣàgàrí ṣe lọ́mọ̀ ṣe kọ̀mọ́ sí àbí Babangida náà tún débẹ̀ ẹni èwo ló tí ì máa ṣe ẹ̀ṣẹ̀ lọ́fà o kìí ṣe pé àwọn olórí yìí ọ̀fẹ́ ṣe dáadáa nu wọn kò sẹ́ni tó fẹ́ bórúkọ ilé bàbá rẹ̀ jẹ́ mọ́tẹ́ṣẹ̀ bá ti pọ̀ gbogbo nǹkan mọ̀ dàrú. Ẹ̀ṣẹ̀ tí bá ń ja Nàìjíríà lógun tí bá ń jà mí lógun máa sọ bẹ́ẹ̀ fúnra rẹ o tí ń jà mí lógun tí ń jà dílé mi lógun gbogbo ẹ̀ṣẹ̀ tí mo fi ṣẹ̀ sí ìwọ Ọlọ́run. Please tell God that any sins that my forefathers have done that I don't know about, that I'm not aware of, that the Father eats fruit, and me, my teeth is getting sour. Baba Jésù, èyí ń kan mọ́. Gbogbo orú ẹ̀ṣẹ̀ yìí máa sọ fọ́lọ́run pé ẹ̀ ń fẹ́ máa. Dáríjì ẹ̀ṣẹ̀ Baba Jésù èyí ń kan mọ́. Nígbà tí mò ń jẹ́ Ògún dá mi sí, tí ìsọ́npọ̀ lọ ń dá mi sí. Mọ bí ẹgbẹ́ kò sí. Ṣé ti rí pé ẹ̀ṣẹ̀ lè máa ran bọ́ bá ti sọ pé kìnnìkan ló ṣe yìí tọ́ Ọlọ́run ló ṣe yìí ẹ̀ṣẹ̀ ni o
gbogbo àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké báyìí owó kọ́ ni pé o ti lù yọ ohun. Money is not success. Wisdom, and the greatest wisdom, ọgbọ́n tó ga jù ní kéèyàn mọ Ọlọ́run lọ́kàn. Má gba ọ̀dọ̀ òrìṣà kankan, má ṣe tako sí kankan kó tó dọ́dọ̀ lọ. Nílẹ̀ Yorùbá ilé mi ń ṣe sẹ́rí ẹ̀yin ẹ máa wo gbẹ̀yìn mi ọ gbọ́dọ̀ dá ni. Sọ́sí rẹ̀ náà ń pé ìgbẹ̀yìn mi má pẹ̀lú ipò ọgbọ́dọ̀ mọ́ Ọlọ́run lọ́kàn ni o. Èmi tẹ̀ ń wò yìí kò sí yẹ̀yẹ́ mi ò lè tọwọ́ ẹnì kankan wá. Ìwọ náà máa sọ sí rẹ bí mo ṣe ń sọ o. Ayé ò ní rí dí mi. Ogun ayé kò lè borí mi. Ọdún 9 ní tí mo ti ń pariwo Ọlọ́run nìkan. Kò sì sí ẹni tó tó bẹ́ẹ̀. Ọ̀bá àṣoògùn kọ́ jẹ gbogbo ẹ̀, kọ́ lọ pé gbogbo ọ̀sẹ̀, kọ́ lọ pé gbogbo nǹkan. Àfi tọ́lọ́ ń bá ṣàánú ẹ̀ lọ́bọ̀ bẹ́ẹ̀. Ní gbogbo ohun tí bí mo ṣe débì, ẹkún tó bá ń débì, tell God that any tears and sorrows that follows me here, I'm not going back home with it. Sọ́mọ̀ ní gbogbo ẹkún, òṣì, àìtẹ́gbẹ́, àìráànúgbà, àìlọ́lá, àìgòkè, tọmọtọmọ, tọkọtọkọ, tilétilé tó bá ń débì lẹ́nìí pé èmi kọ́ lọ́ba o bẹ́ẹ̀ ṣé wò mí Ọlọ́run lọ́ba o ajẹ́pà ààfin ọba ní ààfin Ọlọ́run ọba sọ pé mo wọ ààfin Olódùmarè ìgbé gbogbo ìpọ́njú mi gbogbo tó bá ń débì tí ń fẹ́ mọ́nú ayé mi mo ti dà á lẹ̀ mí mo dà á sílẹ̀ fún ọ gbọ́dọ̀ bá ń padà lọlé bí n bá ti ń kú mí kí n máa bọ́nú ọlá kí n máa bọ́nú ọlà àánú Ọlọ́run kó máa jẹ́ tèmi tọmọtọmọ ní o tọkọtọkọ tayátayá tilétilé tìrantìran gbogbo ẹ̀ṣẹ̀ pátá dáríjì o dáríjì Ọlọ́run o dáríjì mi dáríjì ilé mi mo ti mọ̀ ọlọ́kan lẹ́nìí sọ́pọ̀yìn ní báwọn bọ òrìṣà mọ́ Olódùmarè nìkan ni wọ́n máa sìn. A pè yín sí pé kẹ́ ẹ wá bọ òrìṣà, a pè yín sí nǹkan míì, ẹ pè yín sí nǹkan míì ju ìmọ́lọ́run lọ́kan ṣoṣo. Ìmú Olódùmarè lèmi pè fún yín, ó sì ní agbára pọ̀. Olúwa yìí tóbi, ó tóbi, ó tóbi, ó tóbi o, ó tóbi o, ó tóbi o. Allahu Akbar! Ó tóbi o, Allahu Akbar! ó tóbi o, kò láfiwé o. Sọ pé ìwọ ni mo wá wá, ìwọ tó tóbi, ìwọ ni mo wá wá, ìwọ ni kò nu omijé mi nù, ìwọ ni kò pẹ̀gàn mi rẹ́, pẹ̀gàn mi rẹ́. Májà yóò rí dì mí, májà yóò fi mí ṣẹlẹ́yà, májẹ ń sunkún, májẹ ń jẹ̀koro, adùn ni kó máa jẹ́ tèmi, àánú ni kó máa jẹ́ tèmi, ìdùnnú ni kó máa jẹ́ tèmi, tọmọtọmọ gbé mi débi gíga. Yóò rí bẹ́ẹ̀ o. Ẹ wo èmi tẹ́ ń wò yìí, èmi ò lè ga mọ́, mo ti ga pín. Àrólé Olódùmarè ti ga pín. Kò sí bí mo ń lọ mọ́. Owó èsè ìgbé bọ́yá gíga ipò kọ́. Ànípò làgbà. Ọlọ́run wá ní kí n máa wà nípò ọba títí tí mú èkú. Àrólé wo ló tún ga ju àrólé Olódùmarè lọ? Kò sí mọ́. Ọwọ́ ajá àrólé Olódùmarè o tó wá lọ. Níbo lèèyàn tó fẹ́ ga dé? When you become the representative of God, where else are you going? Is there any other place? Is there any other position? Ipò president yóò tó ọba.
ipò gómìnà òtún ọba àwọn ọmọ sọdún mẹ́jọ wọ́n máa ṣe kó mẹ́ni wọ́n tún padà wọ́n wálé gómìnà wa bẹ́ẹ̀ ṣe wo ọlọ́ba ń lò ẹ́ fún ọba ṣe tán yóò tún iṣẹ́ tẹ ẹran mi mo ti dé o èèyàn kò sí gbogbo ipò owó nǹkan yẹn material things nìyẹn money is just material things bẹ́ẹ̀ kí ni mo bẹ́ẹ̀ fi ṣe ju kí n ra bóyá mo ra Rolls Royce 20 maybe I buy 20 Rolls Royce I built one I cannot sleep more than one room. If I buy 20 Rolls Royce 50 Bentleys many diamonds those are material things. Tí a bá léèyàn ga kìí ṣowó àfi kò Ọlọ́run ló dúró tí o máa jíṣẹ́ fọ́lọ́run máa sọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà máa sì kojú ọ̀tá Ọlọ́run ní nǹkan tí a bá tó ń sìn tí a bá ń bọ yàtọ̀ sí Ọlọ́run ọba tó o bá ti ṣe ìyẹn ní ká ẹ lọ máa ṣe o tó o bá ti gbìjà Ọlọ́run kí lọ́lọ́run náà ṣe fún wọn náà wọ́n ọba gbé ọba dákẹ́ ibi tí a ti ń bọ nǹkan mi yàtọ̀ sí Ọlọ́run tó ọba sọ̀rọ̀ ń bẹ̀ Ọlọ́run náà ní sọ̀rọ̀ ńgbà tó yẹ kó sọ̀rọ̀ fún wọn náà òkò tó ọba mú sọ̀pẹ ọ̀pẹ mú sọ ni ìtawà mọ̀ nílẹ̀ Yorùbá àwọn ọmọ Yorùbá ní kó lórìṣà mọ́ bọ̀rìṣà tí bá ń bọ ṣùgbọ́n tèmi ń sọ fún ni tó dáa jù ni kó o sin Ọlọ́run ọba nìkan ní kí Christian má ṣe tiẹ̀ Christian wà bí kan wà bí ní kí Muslim má ṣe tiẹ̀ Sokoti mẹ́mbì Sokoti là òun náà mẹ́mbì àwọn tí a ní à ń sin but èmi ní láti darí ìlú mi síbi tọ́tọ́ ibi tó sì tọ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba ìmọ̀ nǹkan míì tí a ń sìn tí a ń bọ yàtọ̀ sọ́lọ́run ọba Olódùmarè nìkan ó sì ní agbára ẹ̀yin ọmọ Yorùbá yín náà fi ṣègbẹ́kẹ̀lé yín ẹdúró tí bẹ́ẹ̀ mi ṣe wà yí ọkàn mi balẹ̀ wọn ò bí onítọ̀hún rẹ̀ agbára kágbára níbikíbi wọn ò bí ó náà dà ìwọ náà ṣe bẹ́ẹ̀ agbára ìpọ̀ agbára ń bẹ lọ́dọ̀ mi tí Ọlọ́run fún mi mo ní nígbà mo ti lọ́lọ́run mo ti lágbára nù kò tí ì sí ohun tán babaláwo abẹ́ mi ni babaláwo wà oníṣègùn abẹ́ mi ló wà ògbóni abẹ́ mi ló wà àwọn ọmọ ìlú mi ni ọmọ ìlú mi ni ògbóni ọmọ ìlú mi ni àfáà ọmọ ìlú mi ni pásítọ̀ ọmọ ìlú mi babaláwo ọmọ ìlú mi lọ̀rúnmìlà àwọn ọmọ ìlú wa ní Èkìtì ló ti wá ìlú ẹ̀ ọmọ ìlú wa ní ọba ní ṣojú Olódùmarè ọba àwọn ọba lòun jẹ́ tó ọba sì tí gbogbo ọba bá dúró tí òun nìkan ẹ máa lo agbára. Olodumare ni Aláàfin ọ̀run aládé ńlá Ọlọ́run àwa o ìwọ lọ́pẹ́ àwa yẹ bàbá òṣè ilẹ̀ mú wá ọpẹ́ o ọpẹ́ o kàkú àkú bàbá ilẹ̀ mú wá o
kábíyèsí. Ojoojúmọ́ ayé làwọn dúpẹ́ fẹ́ Olódùmarè ọba tó tó. Ọba tó tẹ́lẹ̀ bí ẹni tó tẹ́ni. Ọba tó ta sọmọ bí ẹni ìtàsọ. Ọba mọ̀mọ́ tí kò sẹ́ni tó mọ ọba tó ní ọgbọ́n. Ọba tó ní òye yìí tẹ̀síwájú ọba tó fara ti bí òkè. Ọba awímáyẹ̀wò Elédùmarè náà ni ọba sọ̀rọ̀ mọ́ta ṣe. Ọba mi àgbàlagbà òye. Lẹ́díyàwó kò ti ní pẹ́fẹ́ Elédùmarè ọba tó dá ẹ. Ṣùkúrà lílà. Ó dá nítorí àsìkò ẹ jẹ́ ká ṣe báyìí. Allah Allah wa kiba. Allah Allah wa kiba. Kábíyèsí ọba Olúwa mi. Allah Allah wa kiba. Ọba tó tóbi tó ṣe ní tó tó. Allah Allah wa kiba. Oya Allah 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 Allah. Allah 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 wa kiba. Allah Allah wa kiba. Allah wa kiba. Wo lele nìkan jó.